gbogbo kìkì oògùn okó àjọ̀dún orí kádùn jẹ́ Túnjí ṣe bí wọ́n ní kó bẹ̀rẹ̀ fún lọ́wọ́lọ́wọ́. Ọ̀túnba Akẹ́wé Ìjọ̀fìyàn fọwọ́ rọ́gí bàbá FC bá olúwa tó ní ìwọ ní kí lọ́wọ́lọ́wọ́. Adúmáàdọ́gba délẹ̀ ajímọ̀pọ̀ǹgbẹ omi bí ewé nínú ajídá tàbí ègbìn. Ọkọ̀ àlímọ́tò Àṣàkẹ́ lẹ́yìn ju àánú. Afúnimá ọbẹ̀ afúnimá sì règún bàbá olúwa tó mi lọ́ba ṣe bí wọ́n ní kí n. Àjàlágọ̀ okó àdó.